Olúwa jọ̀ọ́ ṣàánú mi jẹ́ n rí bá ti ṣe kí n Olúwa rọ́nà bójú gbégbá o. àánú rẹ̀ Olúwa wò mí, ṣàánú mi, gbàdúrà jẹ́ mi, Olúwa kọ́nà mi ṣàánú ó fún là mi, o, jẹ́ jẹ́ káyé kí n wa rí gbá bá jẹ́ kí fún n ti mi, ṣe ṣe jẹ́ o. kí o, n jẹ́ kí ṣe, jẹ́ n kọ́nà mi ṣe, là jẹ́ o, kọ́nà mi ó jẹ́ là kí n o. rówó ná, kí n rówó lò, pèsè fẹ́mi àtàwọn ọmọ Bẹ́ẹ̀ ni, mi. àdúrà ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni pé kí wọ́n rí ìgbé ayé rere, kán gbé ayé ìrọ̀rùn, kán rí bá ti ṣe kán rọ́nà gbégbá, kí ọ̀nà wọn sì tò. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin a máa gbàdúrà fún ẹbí rere, ìyàwó rere, àna rere àti kí nǹkan máa lọ síwájú fún wọn. Ọ̀pọ̀ ènìyàn kọ́ ló rí kádàrá yìí yàn, ṣùgbọ́n nínú àwọn tí Ọlọ́run mi Èdùmàrè ṣàláṣàyàn tó ṣe lógo, òun ni arákùnrin Ọlákúnlé Zaccheaus ọmọ Akọ́mọláfẹ́. Ọmọ wọn níkẹrẹ́ Èkìtì, ọmọ olókè méjì takọtabo, ọmọ àbágbàmí èyí gbà mí, ọmọ ajó gelegele sáyẹ̀wòyẹ̀wò, ọmọ òjò líláwẹrú ọ̀húkọ, ọmọ alọ́nimọ́ra bí eégún, ọmọ asun ọ̀sẹ̀ tùpá méjì, ọmọ ọwá ọmọ ẹkùn, ọmọ òwú igbó líìkì kó dùn jóyin lọ. Nítorí pé Olúwa mi kẹ́ ó pọ́nlé, ó ṣàyàn fún ní ẹbí rere, ìyàwó rere, ó tún ní àna rere, gbogbo nǹkan lọ ń dáadáa fún. Nítorí ìdí èyí ni mo fi darapọ̀ mọ́ ogúnlọ́gọ̀ ènìyàn àti ọ̀pọ̀lọpọ̀ àwọn áńgẹ́lì láti dúpẹ́ lọ́wọ́ Elédùà tó tún fi ọdún kan kún ọjọ́ ìbí rẹ̀ lénìí. Ó kú ayẹyẹ orí kádún, ó kú ayẹyẹ àyájọ́ ọjọ́ ìbí rẹ̀ lénìí, ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀. Ìyá rẹ̀ Abọ́sẹ̀dé Adékọ̀yà, àwọn ló ní kí n máa kí ọ pé happy birthday, long life and prosperity. Àwọn á rí ọ pẹ́pẹ́pẹ́, àwọn ò ní rí ọ sunkún, àwọn ò ní rí ọ ṣọ̀fọ̀, ò ní fi wọ́n sílẹ̀ sáyé lọ. Wàá ṣoríire, wàá ṣayére, wàá gbégbé ayé ìrọ̀rùn. Àṣẹ Èdùmàrè. Happy birthday to you, long life and prosperity.